They are going nowhere. They are part of us and we are part of them. We must live with them. You can't drive them away and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if our enemy states by our actions we have turned them into enemies, then we are finished. Because our real enemy will use them against us. As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies. Ẹkúnlé náà ni àkàrà lé ẹ̀rọ báyìí náà ni àkérò ọ̀nà mú kí gbogbo ojú tó wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí mo jẹ̀gbẹ́ ládùúrà wípé aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ oníkálukú wa lórí ètò wa Yorùbá Tàṣà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa Yorùbá Tàṣà kí la máa ṣe a máa mú ìròyìn bó ṣe lọ káàkiri wa lórí ayélujára àti wípé bó ṣe lọ láàrin àwọn olóṣèré a máa mú wá fún etí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ ń wò wá nílé láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lórí ètò wa Yorùbá Tàṣà náà ni kí la wá ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí òun náà ní ọ̀rọ̀ tó ń ṣe wípé ó ń jà ràn-ìràn ètò ṣe wípé tí ẹ bá gbọ́ ayá ìlẹ́nu yìí pé ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣẹlẹ̀ ní junior tá wà yìí ǹjẹ́ irú àwọn kan báyìí ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ wá nǹkan fìdílé àbẹ̀kẹ́ fìdílé kan torí pé ẹ̀gbọ́n rìnrìn lónìí ohun tí ẹ̀gbọ́n rí ẹ̀gbọ́n lónìí lórí ètò wa Yorùbá Tàṣà máa fẹ́ kí ẹ wá nǹkan fìdílé àbẹ̀kẹ́ fìdílé kan mo jẹ́ máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ tó ṣe pé ẹ̀hún darapọ̀ mọ́ wa tí ó ṣe pé tí bá wa subscribe sí Yorùbá Tàṣà máa rọ̀ yín máa bẹ̀ yín ẹ bá wa tẹ subscribe button ẹ bá wa like fídíò wa kí ẹ bá wa share eléyìí ló máa lè fún wa ní ìwòrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri gbogbo àgbáńlá ayé bá wọn fẹ́ wá kọ́ fìdílé kẹ jẹ́ ká jẹ jẹ̀gbádùn tò nítorí pé ẹ̀gbọ́n wíwìrìn lónìí ẹ tẹ̀lé mi ká lọ. ẹnikẹ́ni tó bá ti mú nǹkan ìpalára dání láti pọ̀ ọmọlàkejì rẹ̀ lára ẹ̀já sọ fún wọn pé irú wọn kì í ṣèèyàn ẹranko làbá fi wọ́n wé bí tí wàá wù kọ́ mọ àtẹranko àtẹyàn gidi ẹ̀mí tó bá ti bọ́ òun náà ni ò ṣe é mú so mọ́ kọ́lọ̀ wọn mọ̀jà jẹ̀bi ikú àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi fẹ́ni tó ẹ̀sẹ̀ ń rí mi wò mí fún ìgbà àkọ́kọ́ náà ò ń tọ́jẹ́ kàyéfì rèé òun náà ni ti Shiekh Gumi kí ló dé tíjọba Bọ́lá Ahmed Tinubu ń bẹ̀rù rẹ̀ because ó jẹ́ kàyéfì fún wa pẹ̀lú gbogbo nǹkan tí Gumi ti ń ṣe é bọ̀ látẹ̀yìn àbí lóòótọ́ ni péjọba àpapọ̀ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń lọ káàkiri bí wọn ò bá mọ̀ nípa rẹ̀ then this is the high time láti arrest Shiekh Gumi bíjọba Bọ́lá Ahmed Tinubu bá fẹ́ jẹ́ kó wá wípé ẹrú márùn yóò bá wọn ẹjá bèrè lọ́wọ́ àjọ DSS pé ṣé ká lè èèyàn míì ló ń ṣe tí Gumi ń ṣé wọ́n mọ̀ wòran bẹ́ẹ̀ ṣé wọn ò ti ní arrest ẹ̀ ṣé wọn ò ti ní pé kán lọ gbórí ẹ̀ wá bó wàá lọ́bọ̀ ṣe sórí tí náà kí ò ṣe kí ni Gumi fi ń ṣagbára ta ni Gumi ń ṣiṣẹ́ fún gan sọ láwọn èèyàn kan lábẹ́lẹ̀ lábẹ́ aṣọ níkọ̀rọ̀ mọ̀mọ́dá tí ń ṣiṣẹ́ fún àbíjọba àpapọ̀ ní gbẹnu wọn sọ̀rọ̀ ẹ fẹ́ báwọn ajínigbé afẹ̀míṣòfò sọ̀rọ̀ Gumi lẹ́ràn lọ Gumi ló sojú yín bó ló ń ṣe mọ ibi tí wọ́n wà wọ́n rìkọ́ọ̀dù fídíò wọn ya fọ́tò àwọn jàǹdùkú gbébọn lọ́wọ́ gàgà gúgú oríṣiríṣi ìbọn téèyàn ò rírí wọn kó sẹ́yìn Gumi tán fi ya fọ́tò ìyẹn túmọ̀ sí pé Gumi mọ bí tí wọ́n wà tí wọ́n ń gbé àwa lọ àwa bọ̀ àwa ní àwọn jàǹdùkú yìí o lẹ́yìn ìgbà náà wọ́n kó ọmọléèwé rẹpẹtẹ wọ́n wọnú ìlú wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ wọ́n jí àwọn èèyàn tán bá rí ń bẹ̀ kó Gumi ní kẹ́nìkan kọ́ mọ̀ pa jàǹdùkú kankan ó ní ká fi wọ́n lẹ̀ ká máa bá wọn gbé torí pé àárín wa wọ́n wà wọn ò sì níbi tí wọ́n lọ a sì gbọ́dọ̀ pa wọ́n mọ́ ṣùgbọ́n tá a gbọ́dọ̀ ṣe fún wọn ní ká bá wọn jókòó àjọsọyé pọ̀. My own question is ìjókòó àsọyépọ̀ lórí kínni bí èèyàn bá ń bínú Yorùbá ní tábà torí igi gbòdì ó yẹ kó súná fún ni yá bàbà torí iṣu fọwọ́ jóná ìtúpù kẹ̀sí ni lẹ́nu ni
kí ni tá a fẹ́ negotiate pẹ̀lú àwọn onísùnmọ̀mí àṣekú orópọ̀ ẹ̀dá yìí, àwọn oníjà ẹ̀sìn oníjàádì, àwọn tí wọ́n ní lọ́kàn láti gbalẹ̀ ẹlòmíì mọ́ tiwọn tó jẹ́ pé tiwọn gangan ò tẹ́ wọn lọ́rùn. Ìpàdé èwo la ṣe pẹ̀lú wọn? Ta la fẹ́ bá ṣèpàdé láàrin wọn? Kí la fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ gangan? Àwọn abẹ́nilórí. Èmi rò wípé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ló yẹ kó jẹ́, kò yẹ kó sí ìdáríjì. Bóyá à ń fọkàn ti Niger Delta, ọ̀rọ̀ Niger Delta wà justified, ìṣẹ̀lẹ̀ ti Niger Delta ó wà very very justified. Tàwọn eléyìí ó wà justified lọ́nà kankan, because wọ́n rí àwọn gómìnà ìpínlẹ̀ wọn ò hó wọn for ransom. Governor state kọ̀ọ̀kan ní north ó ní iye tí ń bọ́ sápò wọn lóṣooṣù, kí ni wọ́n fi ṣe ń bẹ̀, kí ni wọ́n ṣe ń bẹ̀, títí wọn ṣe ni àbómi, ètò ẹ̀kọ́ wọn gbájúmọ́ ni àbí ètò ìlera, owó tí ń bọ́ sí wọn lápò lóṣooṣù, lọ́dọọdún, láàrin ọdún mẹ́rin, ẹlòmíì ọdún mẹ́jọ, kí ni tí wọ́n fi ń ṣe. So káwa ní gbogbo àwọn oníjàǹdùkú yìí, àwọn abẹ́nilórí yìí, wọ́n wá níjọba làwọn ń bá jà. Ẹ̀já pé ìjọba Goodluck ni wọ́n ń bá jà. Ńgbà Goodluck ti kó lórí àlééfà, ó yẹ kíjà ó ti dópin, kógun ó ti tán. Ká pé Buhari ni wọ́n kọjú ìjà wọn sí, ó yẹ kíjà ó ti dópin, kógun ó ti tán. Báwo làwọn bàbá ó sì wá jàjàrà téyín ọmọ kàwọn ọmọ? Bó bá jẹ́ pé lókè ọya nìkan ni wọ́n ń ṣe sí ni, Gàmbàrí pa Fúlàní kò sẹ́jọ́ ń bẹ̀. Nbí táwọ̀ bá rí sínú, nbí tá a bá gbé kanu, ní tá a bá máa sọ nìyẹn. Ṣùgbọ́n náà wọ́n ti gbé wá ká wa mọ́lé ńlẹ̀ wa. Ìṣẹ̀lẹ̀ tìlú Èṣíẹ̀lẹ̀, àwọn tó wá kó wọn bẹ̀, wọn ò kì í ṣe jàǹdùkú, wọn ìdẹ̀ ṣe Fúlàní darandaran. Boko Haram ni wọ́n lágbára Ọlọ́run. The way bí wọ́n ṣe operate kò ń ṣe báwọn Fúlàní darandaran ṣe operate nìyẹn. Ẹ wo àwọn security agent tí wọ́n tọpa wọn, wọ́n ti sọ̀ráǹdì ara wọn pẹ̀lú àdó olóró. Àdó olóró sọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe. Ṣé wọ́n ti rí wọn mú? Ṣé wọ́n ti rí àwọn ọmọ ọlọ́mọ gbà padà? Àwọn tíṣà tí wọ́n mú pẹ̀lú wọn ńkọ́? Ṣé wọ́n ti rí wọn mú? Lo and behold, ìwọ ọmọ káàrọ̀ òjíire tí ń gbọ́ mi, ẹ̀rẹ̀ máa múra lẹ̀ o. Ní December 25, orílẹ̀-èdè Amẹ́ríkà àtààrẹ wọn Trump, wọ́n láwọn ju àdó olóró sí apá abìkan lókè ọya, pa wọ́n jàǹdùkú ńbẹ́ńbẹ́, àwọn pa wọ́n lógúnlógún, àwọn pa wọ́n lọ́gbọ̀nlọ́gbọ̀n, adúpẹ́. Ṣùgbọ́n kò ní ṣàìlẹ́yìn bí òkú ìyá jọjọ tó kú ńlé tí wọ́n lọ rèé gbé e sin lóko. Àwọn èèyàn kan ní ó foríkọ, àwọn èèyàn kan ní ó jẹ̀yà rẹ̀, torí pé ẹni tẹ́ ẹ pa lára àwọn èèyàn wọn ṣe lẹ lé wọn lóró. Ẹ ti wá jẹ́ kó yé wọn wípé òkè ọya òun kò ṣeé gbé fún wọn, wọ́n wá ń wábi tó tutù tán lè bá sí. Lo and behold, ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n rí gẹ́gẹ́ bí ibi tó tutù tí wọ́n ń bọ̀ wá bá. Ńlọ́fà àtáàkì lẹ́kìtì, ńlọ́fà àtáàkì nípínlẹ̀ Kwara, ńlọ́fà àtáàkì nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn ibi tíṣẹ̀lẹ̀ ìjàmbá yìí ti ń wáyé yìí, ẹ rí i pé agbègbè kan náà ni. Kogi mẹ́kìtì, Èkìtì mọ́ Kwara, Kwara mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tí wọ́n ti súnmọ́ra wọn bí ààlà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara náà ni ìjàmbá yìí ti ṣẹlẹ̀. Ìṣíẹ̀lẹ̀ tá à ń sọ yìí, ìlú tó ti wà láti ṣẹ̀ǹbáyé látìgbà tí Ọ̀yọ́ ti wà ló ti wà. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. So now Gumi wá sọ̀rọ̀, ó ní kò síbi tá a fẹ́ lé àwọn Fúlàní darandaran sí. Ẹjẹ́ àyà lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé Fúlàní ti ń daran gangan níjì tí ń pààyàn ni? Because lọ́pọ̀ gbangba tá a sọ̀rọ̀, ẹni Fúlàní ti ń pa ẹran, ti ń ta ẹran, ti ń sin ẹran, ẹ láwọn gangan kọ́ ni wọ́n ń jìyàn gbé. Ẹni Fúlàní, àwọn Fúlàní tí wọ́n ti oró tán ń jìyàn gbé, ẹni àtòkèrè làwọn yẹn ti wá. Ìjọba wí bẹ́ẹ̀, wọ́n ní Sudan, Niger, Chad, nkankan ńlá àwọn Fúlàní tí ń dà wá láàmú yìí ni wọ́n ti wá. Tẹ́ ẹ bá gbọ́ èdè ẹnu wọn, ẹ rí i pé kọjọ fúfúdè. Oríṣiríṣi nǹkan ni wọ́n sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jí gbé tí wọ́n jàjàbọ́, àwọn náà sọ wípé èdè Fúlàní wọn kò já gaara àbí nkankan. Ọ̀dà ńgbà tí wọ́n ìsara wa,
kí ló dé tó fi ní wá lára láti kọjú ìjà sí wọn bí wọ́n bá jára wa n tí wọ́n jẹ lóyó wọn náà ó bọ́mọ yahoo làwọn ọlọ́pàá bá rí mú DSS bá rí mú wọ́n hàn yín mọ́ bọ́bá jọmọ yahoo ní EFCC bá rí gbámú wọ́n hàn yín mọ́ àwọn tí ń ṣekú oró pààyàn rèé ẹ rí wọn mú ntẹ́ bá rí mú nù wọn ṣe lẹ́ tó ń kọ̀ǹfàtì wọn ẹni wọ́n rìpẹ́ǹtì ẹni tó gbà dáadáa ní tó fẹ́ bẹ̀yàn lórí ẹ gbàdọ̀ ọwọ́ ẹ̀sẹ̀ ẹgbẹ̀mí ìpààyàn tí ń bẹ́nu ẹ̀ Boko Haram rìpẹ́ǹtì fún kínni ó lè àmọ́ rìpẹ́ǹtì fọwọ́ ajínigbé àmọ́ rìpẹ́ǹtì now oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ láti rí mo mọ̀ pé yìí náà rí fídíò ìkànnì àwọn sọ́jà tó fọta ìbọn sílẹ̀kẹ̀ tí wọ́n ló máa ń ta fáwọn ikọ̀ afẹ̀míṣòfò yìí to the best of my understanding mímú tán múru sọ́jà bẹ́ẹ̀ lẹ́yìn tán bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tán ó yẹ kí wọ́n fẹ̀yìn ẹ̀ tàgbá ni kí ló dé tá a fẹ̀yìn èèyàn tàgbá mọ́ gbogbo àwọn tí wọ́n ń jí èèyàn gbé yìí bá a bá mú ìdáríjì kọ́ lọ̀rọ̀ wọn gbà náà ó sòyẹn jẹ́ kẹ́rù ọmọ bà wá ńgbà tágbára àjọba ò bá ká àwọn ìṣẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ awo etí omi bóò ló ṣe fẹ́ ká ìtìbàmbá awo alẹ́ odò ńgbàgbára gọ́ọ̀mẹ̀ntì ò bá ká àwọn onísùnmọ̀mí bọ́ bá jẹ́ orílẹ̀-èdè kan ló gbógun sí Nàìjíríà bóò láti ṣẹ́gun wọn ẹ wo iye ọdún tá a ti ń jayọ tá a ti ń bá Boko Haram jagun ń gbọ́ ya àwọn eléyìí ó pínra wọn méjì àwọn kan nù wọ́n sọ wípé swap làwọn wọ́n tún yin olórí tiwọn àtọ̀tún àtòsí igi tọ́gba kọ kì í sùn bọ́n ṣe ń kọ́ lù wá lọ́tún ni wọ́n ń kọ́ lù wá lọ́sì àti wọ̀rọ̀ ẹ̀bí ẹ̀kún àpọ̀kọ jẹ́ àní tó bá jẹ́ lókè ọ̀yà ni ọ̀sán ọ̀dà èwo ni ti South West náà ò pápápá ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Gumi ẹ̀já gbọ́n tí Gumi sọ o gbogbo abiyamọ gbogbo ọmọ Yorùbá ò ẹ tètè máa múra o Mr. Túndé Òkòlì mi ò ní wáyé tiẹ̀ ní dààmú lágbára Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀ ṣe kí mi káàbọ̀ pẹ̀lú sticker. They are going nowhere. ṣe ń gbọ́ nǹkan they are going nowhere. àwọn Fúlàní darandaran ní wíwọ̀n ó máa sọ̀rọ̀ pẹ̀lú command ó máa sọ̀rọ̀ pẹ̀lú confidence ó máa sọ̀rọ̀ bí ẹni pé kò sẹ́nì kankan tó lè mú kò sí nǹkan kan tẹ́nì kankan lè fi ṣe. Can you just imagine that? Nínú ìlú tá a ti ní president gangan ò tí ì sọ̀rọ̀ àwọn asòfin ò tí ì sọ̀rọ̀ nígbà tó tiẹ̀ jẹ́ wípé jẹ̀ǹkúrẹ́dùn gbogbo àwọn asòfin tá a lá ní àti senate àti house of rep olè ẹran oko mẹ́ẹ̀ ní gbogbo wọn. wọ́n láìkí condolence kàn mọ́ báyàn kẹ́dùn ó dùn máwọn tí ń bẹ nípò ìjọba wa dáadáa ṣùgbọ́n solution láti kúrò nínú wàhálà yẹn no ó di lọ́jọ́ tí irú ìjàmbá bẹ́ẹ̀ bá tún ṣẹlẹ̀ kẹ́tún tó gbọ́rọ̀ lẹ́nu wọn. gbogbo àwọn múfúwo tọ́lẹ́ẹ̀tì Ògbómọ̀ṣọ́ ìkankannu wò ní sọ̀rọ̀ báyìí torí pé tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ yìí bí wọ́n ṣe fẹ́ kó máa ṣẹlẹ̀ gangan náà ló ṣe ń ṣẹlẹ̀ yìí. ìyàwó àtàwá dògidì ọmọ Yorùbá ọmọ káàró òjíire ọwọ́ wo láfijélé tí ń bẹ ńlẹ̀ yìí agbára àjọba láwọn ọ̀ka ńlọ jẹ́ kí n sọ wípé state police kọ́ làwa nídìí ní South West. káàrẹ Bọ́lá Ahmed Tinubu kó bá wa rú àwọn fìjìláńtì àtọdẹ ìbílẹ̀ kó bá wọn lú wọn lágbára ẹgbẹ́ ń tọ́ da jẹ́ kí wọ́n láǹfààní àti lo ń tọ́ da ẹ̀yin ẹ má wulẹ̀ rà fún wọn jẹ́ káwọn gómìnà ìpínlẹ̀ ọ̀rà fún wọn kí wọ́n lówó security vote tí wọ́n ń gbà láti ẹjọ́ yìí owó tí wọ́n kàn ń dà sápò tán kó fún girlfriend wọn láti lọ gbádùn ara ẹ̀ ní Dubai tán fi ń raléralẹ̀ sókè òkun irú nọ́sẹ̀nsì wo ni gbogbo eléyìí. kí wá ló dé tí Gumi sì ń rìn lórí ilẹ̀ orílẹ̀-èdè Saudi Arabia gan arrest ẹ̀ wọ́n fi pamọ́ wọ́n fi sẹ́wọ̀n wọ́n dẹ̀ bá àánú ẹ̀ pé kò gbọ́dọ̀ wọ Saudi Arabia mọ́ ìdínú tẹ́ fi lè pé lálàájì ẹni tí gbogbo yín respect lélẹ́yìí kò tó bẹ́ẹ̀ kò tẹ́rù tí wọ Saudi Arabia kan sọ pé èèyàn lórí ọ̀fẹ́ àti wọlé mímọ́ ẹ mọ̀ pé ègún ayérayé ni kan bá nìyàn láti má wọ kọ́ńtírì kan bí Olúwo tí wọ́n ní ó gbọ́dọ̀ dórílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n bá mú l'Amẹ́ríkà ní ìsìn wọn ó sàṣẹ́wọ̀n ni ibẹ̀ ni ó máa gbé títí ayé àìnípẹ̀kun àmín. ẹ̀já gbọ́rọ̀ Gumi. They are part of us and we are part of them. They are part of us and we are part of them.
You are part of them, we are not part of them because we don't know them. They are not part of us. Tá a bá wọn tán nǹkan kan ọ̀pá wá pọ̀ ẹ̀jẹ̀ wọ̀ ọ̀pá pọ̀ kọ́nà ọba mi ń gbọ́. The best solution for this country, mo ní wọn fẹ́ sọ tẹ́lẹ̀, the best solution fún orílẹ̀-èdè yìí ò ní pé kí wọ́n pín country yìí. Ṣé ẹ̀ ní bínú pé mo tún sọ statement yẹn, mo fọlọ́ ń búra. Solution tó lè fún ilẹ̀ káàrọ̀ òjìrè ní àlàáfíà nu o, but unfortunately kò ṣeé ṣe. Ká ní Tinubu fẹ́ fún wa ní ẹ̀bùn oríire ni. Kọ́kàn déédéé ròǹjọ́ kan wípé kú ọ̀dọ́jú àrùn tó dóṣù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn jọ ṣe ló ti kú tó ti lọ. Ń gbójú ayé wọn ni Yar'Adua fi kú sórí ipò. Ń bí gẹ́ngẹ́rẹ́ tí Buhari kú lórí àlééfà tán ni kú mú lọ. Kí Tinubu ọkàn déédéé jókòó wò wípé ikú ọ̀dẹ̀ tó dọ́jọ́ o, àrùn òsì dóṣù. Jẹ́ ń surprise àwọn ọmọ Nàìjíríà kó déédéé jí kó sì pín Nàìjíríà. Bí ó bá lè pín wa outrightly kó pín wa sí ẹlẹ́kùnjẹkùn. Àwọn ẹran tó wà ní tó wà ní Senate, àwọn lágídò tó wà House of Rep, let me put it that way, like without any fear, because they are not there for us. Those people are not there for us. They are not fighting for us. Mélòó làwọn Boko Haram, ṣé wọ́n tó 1 million ni tágbára gọ́ọ̀mẹ̀ntì ò fi ká wọn? Ṣé wọ́n tó 1 million? Àwọn tí ń bẹ́nu gbó ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọ́n tó 100,000? Agbára gọ́ọ̀mẹ̀ntì ọ̀dẹ̀ ká wọn. Sọ́jú dídí sọ́jà ń bẹ̀rù, ó níbọn tí wọ́n gbé dání òun ọlágbára ju tàwọ́ tọwọ́ àwọn lọ. Wọ́n dárúkọ ọ̀bọ ọ̀hún, wọ́n nìkan hehe kì í ṣe èké o, hehe. Ìkan AKL àbí nǹkan bí ABL sí ni. Wọ́n ní bí ṣe ń dùn sọ́jà yẹn ní pé bó ṣe ń dùn yẹn gan ó dàbí pé nǹkan ṣe ẹlẹ́ ìtàn gbé dání pé kì í ṣe ẹ̀kan ló yẹ kó dún, ó yẹ kó dún léraléra ni. Can you imagine that? Wọ́n ti láwọn ń gbẹ́kún àwọn ọmọ nítòsí, àwọn tó jí wọn kó wọn ò kó wọn rìn jìnnà. Kí ni tán fẹ́ gangan? Ǹjẹ́ ti sọ tán fẹ́? San béèrè ransom. Wọ́n bá béèrè ransom èló ni wọ́n béèrè, ta ni ó san? Ọjọ́ mélòó la fẹ́ san ransom dà? Ransom tẹ́ ń san tí wọ́n fi ń empower ara wọn, wọ́n fi ń ra nǹkan ìjà olóró léraléra sí. Orílẹ̀-èdè ti expire tipẹ́tipẹ́, mo fọlọ́ ń búra, ó ti expire. Àwọn èèyàn kan dẹ̀ fira wọn jì. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jáde, ó ní ẹ rán mi, mo ṣe tán láti lọ. Ọmọ òkú yóò yè ṣe bá tiẹ̀ kọ́kọ́ kí ẹ̀kú ìwọ ọmọ náà kí lọ ná gọ́ọ̀mẹ̀ntì. Bójú bá ti federal government pé wọn ò fẹ́ kí individual ó ràn wọ́n lọ́wọ́, kí Ṣèyí Mákindé ọ̀pá kí sí mọ́lẹ̀, okay my brother, ọ̀ya ìwọ àtàwọn èèyàn kan ẹ wá tọpa wọn lọ. Ó là á mọ́ fàfà ìdí igi là á bá, ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ gbìyànjú agbára wọn ná. Ògùn ìgbénu àdó jẹ́. We must live with them. We must live with them. You must live with them, not we. We don't have any business with them now. Àwọn mọ̀lẹ́bí ti ẹni. Ìwọ lọ mọ àwọn jàǹdùkú rí, ìwọ lọ ń bá àwọn jàǹdùkú ṣe tí wọn ò kàn wá, tàwa náà kàn wọ́n. Àánú ìran Yorùbá dẹ̀ ń ṣe mí ṣá. Ó ti dọjọ́ mélòó ní ìsìtàn ti káwọn ọmọ yẹn lọ. Oúnjẹ èwo ni wọ́n ń jẹ, àsìkò wo ni wọ́n ń jẹun, èwo ló ní sickness láàrin wọn tẹ́lẹ̀. Ṣé kò sẹ́ni tó ní ọ̀sà nínú wọn tó jẹ́ pé gbọ́dọ̀ máa jẹun lásìkò lásìkò? Ṣé kò sẹ́ni tó wà on medication láàrin wọn nínú àwọn olùkọ́ wọn? Ńbo ni wọ́n ń sùn? Ṣé nínú ilé ni? Èmi àtẹ̀yìn láǹfààní àti daṣọ bora tá a bá fẹ́ sùn, ṣáwọn náà lórí ọ̀fẹ́ ẹ̀. Bó ni wọ́n ṣe kó wọn? Ṣé mọ́tò wọn fi kó wọn ni àbọ̀n fìbọn taari wọn síwájú? Bọ́lá Tinubu ń bẹ̀rù Gumi. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń pè fún ẹ arrest Gumi, ẹ arrest Gumi, ẹ arrest Gumi. Àjọ DSS mọ́wọ́ ti gbọ́ndò. Bọ́bá wá já wa lọ sọ̀rọ̀ ní ìsìn wọn sọ pé cyber stalking, cyber bullying. Ilé yìí máa ń ràn, eegun wọn máa ń ràn kankankan, wọ́n sáré gbé ọlọ́lé ẹjọ́ nìsín. So Gumi ò tí ì cyber stalking, kò tí ì cyber bullying báyìí.
ló ń gbé sáwọn jàǹdùkú lẹ́sẹ̀, ló ń gbé sáwọn jàǹdùkú lẹ́yìn. Kọ̀tà kò wọ́n rí rárá níjọ́ títí ń sọ̀rọ̀. Wọ́n ní wọ́n ju àdó olóró sáwọn jàǹdùkú lókè ọya. Gumi níbo náà ṣe máa pa wọ́n, pé ká pa wọ́n kò dín nǹkan kan kù confidently. Yorùbá sì ní ká pa eku kò tán rìn eku, bí ìbá ṣe pa apàyẹ eku, apababẹ eku, apẹ̀gbẹ́ eku, apàbúrò eku, eléyìí ló lè mú kí wàhálà eku ọ̀dá. Mélòó wá ni wọ́n tá a rí wọn pa tán láti ẹjọ́ yìí. Olórí burúkú dẹ̀ làwọn náà. Wọ́n rà wọn tí ń jà wá lólè, wọ́n mọ ilé wọn, wọ́n mọ ọ́fíìsì wọn, ò lọ gbé wọn. Ṣé wọn ò mọ ibi tí sẹ́nẹ̀tì wà ni? Wọ́n mọ ibi tí sẹ́nẹ̀tì wà. Kán lọ palẹ̀ wọn mọ́ lọ́sàn-án kò òru kan, ká tiẹ̀ wàá máa béèrè ransom tá a fẹ́ fi gba sẹ́nẹ̀tọ̀ lẹ̀, ká máa béèrè ransom tá a fẹ́ fi gba sub rep member sílẹ̀, káwọn náà fi ilé ẹ̀ wò, káwọn náà tiẹ̀ gbénu bóyẹ fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan, kí wọ́n fi ilé ẹ̀ kan mọ bí ṣe rí lára. Olórí burúkú wọn ti kọ́ ọmọ wọn kó lé. Àní tíṣà tí wọ́n bẹ́ lórí kí ni yóò ṣẹlẹ̀ sí fámìlì tiẹ̀? Kí ni yóò ṣẹlẹ̀ sí? Ìsìbàkẹ́ni kan is barbaric, oríṣiríṣi ìbò ńláńlá ni wọ́n máa sọ. Ìsọ̀rọ̀ is barbaric, is uncalled for. Tó bá jẹ́ débi tó ti yẹ kán wà proactive, irọ́ ni, wọn ò ní gbégbésẹ̀ kankan. Irú Gumi yìí, bó bá jẹ́ lórílẹ̀‐èdè tí wọ́n ní ìfẹ́ ọmọlàkejì, orílẹ̀‐èdè tí wọ́n kó gírí lórí ọ̀rọ̀ ẹ̀mí àti dúkìá, wọ́n ti arrest ẹ̀ tipẹ́tipẹ́. Ó gbọ́dọ̀ wà lẹ́wọ̀n báyìí nísìn kó máa mú gàrí, torí pé majority èèyàn ò ṣe tó tiẹ̀ tẹ̀ fi arrest wọn. Tàwa lè búra wa nísìn, ẹ arrest wa ni, bẹ́ẹ̀ nìkan bá ti fẹjọ́ ẹnìkan sùn, ẹ arrest wa ni, ẹ pè kọ́ ọ̀yá kóòtù, ẹ máa gbé lọ kóòtù. Èèyàn ní sọ̀rọ̀ yìí, ẹ sọ nǹkan kan sí, ẹ rí gbé, bẹ́ẹ̀ gbé náà ní ẹsẹ̀ tó jù ú lẹ̀ ni. Kí ni pàtì Gumi lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni position rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? So ni premier ni, àjẹkí Bọ́lá Tinubu ni president, ceremonial president, Gumi ni premier, àbí Gumi ni prime minister? Because ẹni tó bá lè ṣe nǹkan tó ń ṣe confidently ó ju tààrẹ lọ. Ààrẹ gangan ò bọ́ síta kó sọ wípé tẹ́ bá ti rí ẹni tó gbébọn dání ẹ arrest wọn. Ṣùgbọ́n mílẹ̀ Yorùbá, ó gbébọn pàtó dání, ó fẹ́ lọ sí ìgbé ọdẹ ọ̀kẹ́rẹ́, wọ́n arrest ẹ, wọ́n á béèrè láńsẹ̀sì ẹ̀. Ìbọn tá a ti yìn látijọ́ tán ti bí wa, tán bàbá wa ti yìn látijọ́ tán ti dáyé. Àwọn bàbá wo lè fẹ́ lọ sóko kí wọ́n má gbébọn pàtó séjìká? Mi wọ́n bá rọ̀ kẹ́rẹ́ wọn ó yìn, àárín ń fi jẹun lálẹ́. Mi wọ́n bá rọ̀ hànràn wọ́n pa, àárín ń fi jẹun lálẹ́. Bọ́wọ́ bá bàjá o, ilẹ̀ ìdì, àárín ń fi jẹun. Wọ́n bá sì jẹ́ gbé náà òru ni wọ́n á máa dẹ náà òru. Ìgbẹ́ òru ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n sì rẹran pabọ̀ wálé. So àwọn tí wàá ń dẹ̀gbé èèyàn yìí, kí láti ṣe wọ́n sí? You can't drive them away, and they can't drive us away. They are our neighbors, so we should never allow them. We can't drive them away. They are our neighbor. Neighbor níbo? Bí èèyàn bá ṣàjọ ń gbélé pẹ̀lú èèyàn kan, ńlá pé alábàágbé mi leléyìí, ń bò la ṣe kí alábàágbé tí ń gbénu gbó, alábàágbé tí ò bá wa gbénu gbòòrò, alábàágbé tó jẹ́ pé òun ò lórí tó fẹ́ sa alábàágbé ẹ̀, lẹ́yìn kó jí ọmọ alábàágbé tiẹ̀ kókó lọ́nú igbó bí ẹran, lẹ́yìn kó pa ọmọ alábàágbé tiẹ̀, irú alábàágbé wèrè wo wá nìyẹn? Kò yé mi rárá. Irú alábàágbé wo nìyẹn? Irú neighbor wo nìyẹn? Wọ́n ní they are their neighbor. To be our enemies. And if our enemies is by our actions, we have turned them into enemies, then we are finished. Can you imagine? Only they are not our enemies. If you see them as enemies, bàbá rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá àti gbé,
can you imagine àwọn tí ń dalẹ̀ irú là ń fọwọ́ ra lórí o mo jẹ́rìí orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́ Gumi ò ní sùn nínú ilé ẹ̀ ẹlẹ́ẹ̀kejì àwọn onísùnmọ̀mí wọ́n lè operate lórílẹ̀-èdè Amẹ́ríkà tó bẹ́yẹn náà o wọ́n jí 39 èèyàn gbé náà jí 45 èèyàn gbé àbí 46 tísà méje akẹ́kọ̀ọ́ 39 wọ́n jí yẹn 46 gbé Amẹ́ríkà ó ti gbà wọ́n padà ńjọ́ kejì yes tó bá jọmọ Amẹ́ríkà ó ti gbà wọ́n lọ́jọ́ kejì Nàìjíríà ò lè rí nǹkan Nàìjíríà ò kì í rí nǹkan kan ṣe kí ni wọn ò tí ì ṣe Nàìjíríà tán wọ́n ti dá tírèènì dúró wọ́n kó gbogbo àwọn èèyàn tí ń bẹ́nu tírèènì ńlá wàá sọ ti bọ́ọ̀sì tí wọ́n déédéé máa dá dúró tí wọ́n lè pa dráìfà tàbí kí wọ́n kó gbogbo wọn wọnú igbó lọ lọ́pọ̀lọpọ̀ ògbà wọn máa ń fi dráìfà sílẹ̀ lẹ́ẹ̀ máa béèrè kí ló ṣẹlẹ̀ ńbo ni dráìfà wà ṣé dráìfà mọ̀ọ́mọ̀ gbé èèyàn gbábẹ́ ni àbí wọ́n ti jọ negotiate pẹ̀lú dráìfà àbí dráìfà gangan ni wọ́n ń tíráàkì àbí wọ́n kàn máa ń yọ̀ǹda dráìfà ní pé tó o ti bá wa káwọn ẹran wá ìwọ máa lọ́ǹtì ẹ ayọ̀ǹda rẹ orúgbé ayé wo là ń gbé ní Nàìjíríà òkè ọ̀yà ọ̀kàn mi o ṣe rí tá a bá ń bínú sáwọn ẹ̀yà Ìgbò ń gbà mí ẹ̀yà Ìgbò á máa ṣe nǹkan míì tí máa ń wú mi lórí ńdò lẹ ti tún gbọ́ pé wọ́n jiyàn gbé ní East ìjọ wo lẹ ti gbọ́ pé wọ́n jiyàn gbé ní East Fúlàní bá ṣẹ́kù ní East ẹ mọ́ ọmọ lọ lẹ́mọ́ àfi ọmọ lọ láfẹ́ ni yóò fọwọ́ síbi tọ́wọ́ gbé ni ó fi láǹfààní àti gbé pẹ̀lú àwọn ẹ̀yà Ìgbò kí ló dé tójú tiwa tutù ojú wa tutù jù my lovely brothers and sisters ẹ̀yin dádì àti mọ́mì mi tí ń bẹ ní Nàìjíríà o tàbẹ́yìn tẹ́ ẹ̀ sí Nàìjíríà ẹ ṣe kìlọ̀kìlọ̀ fáwọn tí ń bẹ ní Nàìjíríà Boko Haram ló dé wa mọ́ o Boko Haram ló wà nínú igbó wa Ọlọ́run and lo and behold àwa la dẹ̀ fẹ́ràn oge ṣíṣe yìí ká jayé ká mutí ká mẹ́mu ká jẹ pẹpẹ sú aláta ká jẹ pọ̀nmọ́ bá mú pọ̀nmọ́ bíi méjì wá sí mẹ́un ọtí wọn ò tí ì tutù ntọ́ bá ṣẹ̀wọ̀n dáadáa bá mú wá àwa láṣègbéyàwó tààtà tẹ́ǹtì rẹpẹtẹ tá a kunu wọ́ọ̀lù rẹpẹtẹ sódìgbà tí wọ́n bá ń fi bọ́ǹbù tú wa ká ń bi wedding tá ń sòkú àgbà tí wọ́n ń fi bọ́ǹbù tú wa ká sódìgbà tí wọ́n bá ń fìbọn kí wa káàbọ̀ sínú ilé ìjọsìn lọ́jọ́ Sunday tọ́ra àwa lálọ́ ilé ìjọsìn àwa lálọ́ church tèrò ọ̀pọ̀ rẹpẹtẹ àwa lápèpàdé ìta gbangba tèrò ọ̀pọ̀ rẹpẹtẹ tá a sọ páǹsì sọ́jí ìta gbangba sódìgbà tí wọ́n bá wá ń fìbọn kí wa ń bẹ̀ ẹ̀rẹ̀já ronú wa papọ̀ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe máa tẹ́wọ́ náà ní ṣe ń tẹ́wọ́ ẹni ẹlẹ́ni kí lẹ́ni ó ṣe ó ti gbìyànjú agbára tiẹ̀ fáwọn èèyàn tó yẹ kó gbìyànjú ẹ̀ fún abániwáṣẹ́ ni kò sẹ́ni tí bá ní ṣe service chief kìnnì kan army staff kìnnì kan navy staff gbogbo wọn pátápátá ló ti change láì mọ iye gbà God bless you sir Mr. Azikolayemi ní wáyìntì gbogbo wọn ló ti túnyàn Inspector General Police á ti pààrọ̀ ọ̀gá DSS á ti pààrọ̀ ọ̀gá EFCC á ti pààrọ̀ so gbogbo àwọn service chief nǹkan tá ń pààrọ̀ yìí kí ni ìfẹ́ tí wọn kálukú kan jókòó sọ́fíìsì wọn ń kẹ̀tẹ̀ ń fẹ̀ wọ́n ń gbowó wọ́n ń jẹun tó wù wọ́n ń fọwọ́ rin obìnrin láyà ọ̀tán owó wa wọgbó bóun náà ṣẹ́gun Boko Haram ńgbà tá à ń allocate owó fún wọn nínú budget every blessed year business nìyẹn náà ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó stop láti allocate owó fún insecurity ẹ jẹ́ kí state kọ̀ọ̀kan fèsì insecurity ìlú ẹ̀ káwá wò bóyá máa rógun wọn sí àbá àníríṣẹ́ let federal government stop it. Yes
kí lẹ arrest Nnamdi Kanu fún ṣebí sọ fún something similar náà ni àjẹpọ̀ ọmọ jẹ́ ẹni kí eégún ọlọ́dẹ́rù bá eégún débi ọ̀pàjẹ́ ẹ̀ṣẹ̀ wo làjẹ́ dá tégún ọ̀dá o kí lẹ̀ṣẹ̀ tí àjẹ́ dá tégún ọ̀dá because èmi ò mọ̀ àwọn ọmọ ọlọ́mọ àwọn tíṣà mo jẹ́ kàn wá wò ó èyí ló ń sálárì tíṣà tí wọ́n tún torí ẹ̀rọ ràn yí ìlú ń sálárì wọn ìlú ń sálárì tíṣà so Gumi ní rìn tí Gumi yan yìí o. Because our real enemy will use them against us. Can you imagine? Is that a solution? Because our real enemy will use them against us. Mr. Samson Olasokanmi, God bless you, sir. Yeah, God bless you, sir. Ta ni real enemy wa? Who are the real enemies? Tí ó ẹ̀sẹ̀ lò wọ́n against wa. Ṣé wọn ò tí mọ̀ lò wọ́n against wa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ká ní wọn ò tí lò wọ́n against wa. Àwọn gangan ni wọ́n ṣe against wa. Ó túmọ̀ sí pé tán bá tún wá lò wọ́n against wa, gbogbo ayé ti parẹ́. Kí wá ló dé tẹ̀ máa wà lọ́wọ́ dání? Àbọ́lọ̀ fẹ́ kọ̀ wọ́n ni sáwọn yẹn ní technology. Sáwọn gọ́vnọ̀ wa ò travel ni. ẹ mọ̀ bí táyé Nàìjíríà sorry ayé Nàìjíríà ti dá already ayé wa máa dá ẹ mọ̀ bí táyé àwọn tí ń bẹ lórílẹ̀ ìjọba ní Nàìjíríà ẹ mọ̀ bí táyé wọn bàjẹ́ dé táwọn security bá fẹ́ tọpa bandit lọ wọ́n wà lọ mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe tán ń ṣe drone lójú agbo àwọn tán máa ń fi drone ẹ bá fẹ́ capture wedding nǹkan ẹ fẹ́ ya fíìmù àwọn drone tán máa ń lò iná máa lọ pè meanwhile ó láwọn drone tán ṣe fún security America ń lo drone láti gbẹ̀mí ẹni tó bá ṣẹ̀ wọ́n ràn drone lásán lọ wọn ò ní tẹ̀lé lọ yóò sì gbẹ̀mí ẹni tí wọ́n ní kó gbẹ̀mí gangan nìkan Nàìjíríà ò rí drone kankan rà èèlò ni wọ́n ń tà á obìnrin kan pọnmọ sẹ́yìn can you imagine yes now kéèyàn bá Israeli dánrú ẹ̀ wò kí ni Gaza ṣe fún Israeli Gaza sì ń san gbèsè ẹ̀ lọ́wọ́ dìsìn wọn ò tí ì san tán n tí Israeli bàjẹ́ ọdún 10 ní ìsìn wọn ò lè tún rìpíà kì í ṣe Gaza nìkan o gbogbo ìlú tó ṣàyọnu sọ tí kálukú wọn gbà kó tí wọ́n gbà níwájú orí wọn ò lè bọ́nú ẹ̀ lọ́dún 10 sí ìsìn tí wọ́n bá dẹ̀ bọ́ ń bẹ̀ tí wọ́n padà bọ̀ sípò ẹgbẹ̀lẹ́mùkún billions of dollars ló máa lọ pẹ̀lú ẹ̀. so Nàìjíríà ti wọ̀ lágbára o Nàìjíríà ti wọ̀ ò lè dá nǹkan kan ṣe olórí burúkú làwọn olórí tá a ní I can say that categorically mo fọlọ́ ń búra mo mọ̀ọ́mọ̀ ni because mo wájú mo wẹ̀yìn láti 1999 èmi tèmi omi ò tí ì rí òfin kankan tí wọ́n ṣe tó ràn mẹ̀kúnnù lọ́wọ́ ẹ jọ̀ọ́ torí ọlọ́ẹ̀yìn tẹ́ jù wá lọ bẹ́ẹ̀ bá rí ẹ kàn sọ fún mi pé òfin báyìí o ń làwọn tí ń bẹ ní House of Rep àti Senate ni wọ́n ṣe tó ràn wá lọ́wọ́ tó lè mú akó òun sí àtòsí mi ò mọ̀ bóyá ẹ̀yin padà lọ sí àwọn schools tẹ́ ti jáde bóyá ilé máa rí àwọn classes yín mọ́ àti primary àti secondary school tẹ́ bá mọye building tó ti wó dànù àìmọye building tí ò ní pàánù lórí àìmọye building tí ò ní pàánù lórí mọ́ a sì láwọn èèyàn nílé ìjọba
a níyàn ní senate, a níyàn House of Rep, a níyìn governor, a lóríṣiríṣi àwọn èèyàn lè jọba. Ẹni tí wọ́n ń ṣe ń bẹ̀ gangan kò yé mi. Ńgbà tí wọn ò gbowó tọ́pọ̀, a ní wọ́n ń ṣe nǹkan díẹ̀díẹ̀. Ńgbà tán wá ń gbowó tọ́pọ̀ gangan ni wọ́n wá ṣe nǹkan kan. Your real enemy will use your neighbor against you, and nobody. Your real enemy will use your neighbor against you. Who are the real enemies? And who are the neighbors? Tẹ́nìkan fẹ́ lò against wa. Why can't you face your neighbor? Tó bá ń jà ológun, tí neighbor ẹ bá ń fìyà jẹ ọ́, tí neighbor ẹ bá ń pọ́n ọ lójú, kí ló dé tó lè face neighbor ẹ? Kí wọ́n gan kó gbéjà kó lójú. Yorùbá ní mọ̀ foko mi dáná mọ́, ọjọ́ kan lèèyàn ṣòfin ẹ̀, ọjọ́ kan là á kọ́, ọjọ́ kan là á lọ́. Ẹ má gbà bí ìkọjá mọ́ o. Mo fún yín láǹfààní kẹ́ fi kọjá lónìí, ṣùgbọ́n ẹ má gbà bẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ bá gbójú ọ̀nà tẹ́ bá sọ ibi báyìí dọ̀nà tẹ́ bá kónú takú, kò sẹ́ni tí ó gbà bẹ̀ mọ́. Ìjọ kan là á ṣòfin ẹ̀. Because ọ̀nà nínú oko kì í jẹ́ ká mọ àlà mọ́. What's your secret more than your neighbor? He knows when you come back and when you go out. Your neighbor know when you go out and when you come out, when you come back. So we should never allow herdsmen to be our enemies. We should never allow herdsmen to be our enemies. Are they not our enemy already? Are they our friends? Ṣé sọ̀rẹ́ wa ni wọ́n? Wọ́n ń wọnú oko káàkiri lókè Ògùn, l'Ógbómọ̀ṣọ́, nípínlẹ̀ Èkìtì. Wọ́n ń pa àwọn àgbẹ̀ sínú oko wọn, fipá bá wọn lò pọ̀. Bó rìpọ́ọ̀tù wọn fáwọn ọlọ́pàá kó tó padà débẹ̀ wọ́n ti rìlíìsì wọn. Wọ́n láwọn ọ̀rẹ́ sùn kankan sí wọn lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ sì pa màálù ẹyọ kan ẹ̀ ní sùn lódìdí ìlú. So oríṣiríṣi àwọn èèyàn ló ti ń pèjọba Bọ́lá Ahmed Tinubu pé kó arrest Gumi o. Èmi ò dẹ̀ rí pé wọ́n arrest Gumi eléyìí o. Wàláhì ẹ̀rù ń bà Tinubu. Mi ò rírò ààrẹ bẹ́ẹ̀ rí. So mo lágbèlẹ̀kọ gan ni mo fẹ́ kà níjàre. Alright. Oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ wípé kí wọ́n arrest Gumi. In the video, the cleric reportedly said Fulani herdsmen are going nowhere, insisting that they are part of us and we are part of them. We must live with them. Human rights lawyer and activist Jade has called on the President Bola Tinubu-led government to immediately arrest controversial Islamic cleric Ahmad Gumi over what he described as inflammatory comments allegedly sympathetic to bandits terrorizing parts of Nigeria. Bó lè yóò ṣe máa káànú àwọn tí wọ́n ń dúnkòokò mọ́ ni, tí wọ́n ń ṣe kú oró pa ni, tí wọ́n ń jí ni lọ́mọ gbé, tí wọ́n ò já sún àsùn nara tán, ò já sàsùn. Adeyanju made the demand on Wednesday following the circulation of a viral video in which Gumi was heard speaking about Fulani herders amid worsening insecurity across the country. Northeast Lati ní insecurity pọ̀ sí, ó ti wà ní Southwest, Kogi, Èkìtì, Kwara àti Ọ̀yọ́ State. My question, ta ló tún mọ ibi tó tún kàn? Ta ló tún mọ ibi tó tún kàn? In the video, the cleric reportedly said Fulani herdsmen are going nowhere, insisting that they are part of us and we are part of them, we must live with them. The remarks have triggered outrage on social media, with critics accusing Gumi of repeatedly making statements perceived as soft on armed groups, blamed for killings, kidnappings, and attacks across northern Nigeria. Not only northern Nigeria again, throughout the Federation.
and action is needed as quickly as possible. If not from the government, from the villagers àbí citizen of the town no. ẹ bá ti ròyìn Fúlàní lọ́rọ̀ ọjọ́ bá ti mọ̀ pé funfun ni ó fi bí. Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fẹ́ jẹ gómìnà tiẹ̀ ọmọ ọlọ́mọ. Kẹ́dà ọmọ ní sinmi, kẹ́dà ọmọ ní tẹ́lọ́rùn. Àwọn bọ̀dá Ṣèyí Mákindé ni. Orí ọ̀fẹ́ wo lójú kẹ́dà ó jẹ gómìnà lẹ́ẹ̀mejì lọ ọdún 8. Gbogbo ń tẹ̀dà ń wálé ayé kọ́lẹ̀ dá máa rí. Orí adẹ́tún pètè àrùn, orí àrùn pètè àtijọba o. Kò sẹ́ni tí nǹkan rí owó, kò sẹ́ni tó blame ẹ o. Bọ̀ kí sọ̀dọ̀ Ṣèyí Mákindé ló yẹ ká tún ti máa ríru eléyìí. Ó ń declare rẹ̀ pé òun fẹ́ ṣe president for what? Alọ́mọ Yorùbá nílé ìjọba. Ìwọ tó lọ gbọ́ ọmọ Fúlàní pọ̀n sẹ́yìn. Wàá distract wa ńlẹ̀ káàárọ̀ oòjíire. Wàá pín ìbò tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ta ni ó wá dìbò fún ọ nípínlẹ̀ Ọ̀ṣun? Ta ni ó dìbò fún ọ lẹ́kìtì? Ta ló ṣe èrè tí ó dìbò fún ọ lẹ́kọ̀ọ́? Ta ni wèrè tí ó dìbò fún ọ nípínlẹ̀ Ògùn? Kí ni charisma Ṣèyí Mákindé tó fẹ́ fi ṣe president? Kí ló dé tẹ́dá ò ní tẹ́lọ́rùn? Kí ló dé tẹ́dá ò gbà fọ́lọ́run? Kí ló dé tẹ́dá kì í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ó ṣe gọ́vnọ̀, ó mọ̀ pé ó ṣe gọ́vnọ̀ o. Ìgbà tó kọ́kọ́ díje under SDP ó wọlé. Àwa ní sympathy fún ọ pé ẹni yóò tí ì ṣe rí, kò jíwó òlú kórí, kò tí ì participate nínú ìjọba rí, ẹ̀já fún lórí ọ̀fẹ́ kó ṣe. Wá dẹ̀ support ẹ. Ọ̀sà àkọ́kọ́, overwhelmingly wọ́n dìbò fún ọ lẹ́ẹ̀kejì, ó tún wọlé ẹ̀kejì. Ó dẹ̀ fẹ́ parí ọdún 8 tó bá jèmi nìwọ tí ó bá wù ọ́ láti lọ senate ibi táwọn ẹgbẹ́ rẹ ti ń lọ rìtáyà nu bó ti yẹ pé ó yẹ ká tó fi Nàìjíríà ṣe. Tèmi bá jẹ́ president o kò sí anybody tí yóò ti ṣe governor tí yóò tún wá láǹfààní àti lọ house of rep àbí senate láyéláyé. ó ti ṣe governor ó ti di nǹkan kan mú nìyẹn go and sit down. Ìwọ tó bá ti ṣe minister ó lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan kan mọ́. Nírú eléyìí àwọn tó ṣe minister nísìnyí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń du governor wọ́n fẹ́ ṣe gómìnà. N tó bá ti mú ọ tó ti ṣe nǹkan kan rí o ti ṣe nu wábi jókòó jẹ́ fàyè lẹ̀fẹ́ lómi. Tó bá jẹ́ pé ṣe là ń fi gbogbo position yẹn enrich ara wa ni ẹ jẹ́ káwọn míì ò náà ò lówó náà o. Yes bó bá jẹ́ pé tó bá ti lọ sí senate o ó ti bẹ̀ lówó ó bá ti lọ sí house of rep o ó ti bẹ̀ lówó tó bá ti cash out tiẹ̀ láàrin ọdún 4 let another person go. Ń bá wà nílé ìjọba gẹ́gẹ́ bí ààrẹ ó ti lọ sí senate fọ́dún 4 ẹ̀tọ́ ẹ̀ ò tún padà lọ mọ́ yóò ti wà nínú òfin ó gbọ́dọ̀ padà lọ mọ́ kí ló tún fẹ́ lọ padà mú kí ló gbàgbé bẹ̀ ẹnì kó ṣe jẹ gọ́fúnà fún dídí ọdún 8 tí ó tún máa lo 20 years ní senate 8 years ní senate 16 years ní senate 12 years ní senate for what sẹ́yìn nìkan lè wà Nàìjíríà ni. So as far as I'm concerned distraction ni Ṣèyí Mákindé fẹ́ jẹ́ fún wa kò lè wọlé state kan èmi Àkàndọ̀rọ̀ Awikonko lọ sọ bẹ́ẹ̀ kò lè wọlé state kan wáì tí ó wàá sọ̀rọ̀ ẹ̀dọ̀ tá a wá wáì tó fẹ́ parẹ́ politically wáì tí Ṣèyí Mákindé ò ní jẹ́ kírandíran àtọ̀hún àwọn ọmọ ẹ̀ kan ní chance lọ́jọ́ iwájú mọ́ kí ló dé tó fẹ́ jayé ọmọ ẹ̀ máa yé ẹ bá ń sọ fún bẹ́ẹ̀ bá mọ́ ṣe táàgì yẹn táàgì mi pé Ṣèyí Mákindé ò mórí Ọlọ́run kò sí nínú olóṣèlú Nàìjíríà tó mórí Ọlọ́run o wọn èyí dúpẹ́ olójú kan wọn ìyẹn lọ́run o ìwọ̀n bẹ́ntọ́rọ̀ àyè wọlé nu wọn bóyá senate ni bóyá sọfrep ni bóyá governor ni bóyá president ni wọn ò kí ń fìlì pé àwọn èèyàn kan ní ó wọlé tó bá jẹ́ pé lára àwọn tí ó wọlé yẹn ni kàtígórì táwọn bọ́ sí báwo làwọn ó ṣe máa fìlì lónìí báwo làwọn ó ṣe máa ṣe ilé ayé wọn. Ọlọ́run ti dá ọ láre Ṣèyí Mákindé go and withdraw that ambition nínú gbogbo eléyìí tá a kóra wá sí kí gbogbo ọ gbárùkù ti Bọ́lá Tinubu lẹ́yìn ní 2027 ni ní ṣe gbogbo rádàdà tá a tó ń bá kálẹ̀ tá a tó fẹ́ máa pínra wa a fẹ́ máa pín tí ò tí ì tó nonsense. Ta ló lóṣèlú tí ń ṣe tiwa o. So, reacting through a post on his Facebook page, Adeyanju said individuals who sympathize with terrorists should be treated as terrorists. Lágbára Ọlọ́run. Torí pé agbépo lájàgan ọ̀jalè bí ìṣẹ́ntọ́ gbà á lé. Olè lẹ́ni tó gbépo, olè lẹ́ni tó bá gbà á lẹ̀. Torí wọ́n jọ pàpà pín ẹ̀ ni.
bó bá fẹ́ gbé lájà tí ọ̀rẹ́ tí ó bá gbà á lẹ̀ kò ní gbé níbo ti mọ̀ pé pọ́ọ̀sẹ̀ dànù yóò dẹ̀ dálẹ̀ àṣírí ọ̀dẹ̀ tú. So people like Gumi can only survive in a country without a government. Honestly, ṣe ló dàbí ẹni pa níjọba because tí Gumi bá ń bọ́ síta o ọlọ́pàá ń bẹ lẹ́yìn ẹ̀. Àwọn kí lorúkọ àwọn security wọn yẹ tàwọn Muslim yẹ ó ń bẹ lẹ́yìn ẹ̀. Who is Gumi? Oyè wo náà fi jẹ́ Nàìjíríà? Oyè wo lórílẹ̀‐èdè Nàìjíríà fi Gumi jẹ? Sáwọn èèyàn ló pìkì ẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ ni àbóhùn ló pìkì rẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ? Ṣé máàmù ni? Ṣé ṣéèkì ni? Ṣéèkì tìlú wo? Àbí ṣéèkì gbogbo nọ́ọ̀tì ni? Ṣé wọ́n panupọ̀ yán ni? Mi ìmọ̀ pòyíṣẹ̀ ni o, ẹ dákun torí Ọlọ́run yín tẹ́ bá mọ̀ ẹ jẹ́ ká mọ̀ ọ́. So he further alleged that the clerics' public comments and actions were encouraging terrorism and undermining national security efforts. Honestly, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Tinubu is busy borrowing loans for overseas. Àwọn loan yẹn kí ni fi ń ṣe? Tó bá jẹ́ pé ọ̀nà sórí infrastructure ẹ̀já kí Bọ́lá Tinubu káyìn o sà ẹ má bínú o mà ẹ má bínú o ẹ má jẹ́ àfi ọmọ wálẹ̀ fáyé mú this time around. Ẹ̀yin náà wo àyíká yín sà tó bá jẹ́ pé wà Nàìjíríà ẹ wo oríṣiríṣi títì concrete tí wọ́n ń ṣe lọ báyìí from Ìbàdàn to Àkúrẹ́ ọ̀lọ́wọ́ o Lagos Calabar Coastal Road ọ̀lọ́wọ́ o ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àkànṣe ni Bọ́lá Ahmed Tinubu ń ṣe o. Owó táwọn gọ́vnà ń gbà lóṣooṣù ó ti increase sí o. Gbogbo ibi tó yẹ kí Bọ́lá Tinubu make effort sí ló ti make o, gbogbo ibi tó yẹ kó sanwó sí ló ti san sí o. N tó yẹ kó fowó ṣe ní fowó ṣe o. Ẹ má jẹ́ àgbàgbé léyìn, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ gbàgbé léyìn. Tinubu is not my family. Ṣùgbọ́n bó dodo àgbọ̀n débẹ̀ yọ sọdún mẹ́rin ẹlẹ́ẹ̀kejì. That is our own time. Fúlàní ń dúró dè wá ká parí ọdún mẹ́jọ káwọn ó tún gbà padà ni. So this is our own time. God bless you sir, God bless you ma. His words, he said and I quote, his words and actions promote terrorism in Nigeria. I call on the government to arrest him to serve as a deterrent to others. Adeju added. Gumi, a Kaduna-based cleric, has for years remained a controversial figure due to his engagement with armed bandit groups in northern Nigeria, while he has defended his meetings with bandits as part of peace and reconciliation effort. Critics have consistently accused him of legitimizing criminal elements responsible for mass abductions and violent attacks. Very well. Now, irú àwọn Gumi yìí ló ń fún àwọn ajínigbé, àwọn afẹ̀míṣòfò ní liver tí wọ́n fi jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ń jò ní tán láwọn fẹ́ gba ransom 1 billion naira. Sáwọn yẹn mọ iye owó. Wọ́n ń béèrè 1 billion naira. Kò yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ròmí wọn ò déédéé jó lásán onílù rẹ̀ ń bẹ́ ń sàlẹ̀ omi. Ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì àwọn èèyàn. Nigerians slam Sheikh Gumi over ransom for kidnappers comments. Nigerians slam Sheikh Gumi over ransom for kidnappers comments. Controversial Islamic cleric Ahmad Gumi has come under heavy criticism from Nigerians on social media after he appeared to suggest that armed groups involved in kidnapping rely on ransom payment to finance their operations. Can you imagine that? So tán bá rely lé lórí ṣé ká mọ̀ san ransom fún wọn lọ ni? Kí ni wọ́n fi ransom tán gbà láti ẹjọ́ ìṣe? Kálíbi ń pa wọ́n ká níyà ń jẹ wọ́n ni. Bọ́n bá jẹ́ àwọn èèyàn gbé tán dẹ̀ gba ransom wọ́n á ṣe bọ́n pínwó kí náà fowó tán pín ṣe. Ẹ̀ ń pínwó ẹ̀ ń gbé e sínú igbó. Bí kú bá pa iná ẹ̀ tó ní nánú owó ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ owó náà máa rì mọ́lẹ̀ nínú igbó nísìnyí o tí bọ́ǹbù ti pa wọ́n gbogbo ẹ̀ mọ́ o tí ọ̀sẹ̀ ni tọ́mọ̀ pé owó kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àbí báǹkì wo wọ́n ṣèfù ẹ̀ sí gbogbo bí wọ́n bá lọ náà gbọ́n gbé Ghana must go owó wọn lọ. Gbogbo àwọn ibi tí sọ́jà tọwọ́ sọ́jà ti bà wọ́n náà ń kó wọn jáde. In the comments that sparked outrage, Gumi was quoted as saying that criminals involved in banditry were under pressure from security operations and therefore needed funds
to sustain their activities. Must they sustain their activities? Which activities? Activities wo ni wọ́n ń ṣe tó yẹ kán sustain tàbí tí wọ́n gbọ́dọ̀ sustain? Kí ni sustenance activities wọn yẹn? Kí ló dà fún gbogbo ọmọ Nàìjíríà? Activities tí ó jẹ́ kó oúnjẹ ọ̀pọ̀ sí ni, tí ó jẹ́ ká gbé ọ láǹfààní àti lọ sóko ni, àbẹ́lẹ̀ tí ó fún ọ ní fertilizer, tí ó jí àgbẹ̀gbé, tí wọ́n dédé máa kọlù wọn, tí wọ́n máa pa wọ́n lọ́mọ. Wọ́n wọ̀ ìpínlẹ̀ Ondo, wọ́n sì pa kábíyèsí síwájú pálásì. Wọ́n wọ̀ ìpínlẹ̀ Ondo, wọ́n sì jí ọba gbénu pálásì. Wọ́n sì rí ipá síbì kan. Wọ́n wọ̀ ìpínlẹ̀ Èkìtì, wọ́n kọlù àwọn ọba 3, wọ́n sì pa 2 nínú wọn. Ìpínlẹ̀ Kwara bí wọ́n ṣe ń jọba gbé ni wọ́n ń járàlú gbé. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n tún wọ̀ yìí o, wọ́n ti wọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lọ páàkì nítòsí ibẹ̀ náà ni wọ́n pa gáàdì bíi 4 àbí nǹkan. He said, and I quote, "The terrorists need all the money they are getting from kidnapping." Can you just imagine? Wọn ò dey arrest here. Getting from kidnapping, it is not like they are living luxurious life. The government is putting too much pressure on them, so they need money to finance their war machines. Can you imagine that? Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́rọ̀ lélẹ́yìn náà o. Ẹ gbọ́ nǹkan tí Gumi ń sọ. Kì í ṣe pé wọ́n ń gbègbè ayé ìdẹ̀ra o. Ṣùgbọ́n wọ́n nílò àwọn nǹkan ìjà ogun, wọ́n nílò owó láti rà á. So àwọn owó tí wọ́n bá ń gbà nínú ransom tán bá ń gbà, owó ìtanràn tán bá ń gbà, wọ́n nídìí ẹ̀. Kéèyàn kan máa sọ bẹ́ẹ̀ nínú ìlú tọ́bọ́lọ́ba tó níjòyè, nínú ìlú tá a ti ní president, kí president ó sì mọ́wọ́ ti gbọ̀ndò, kájọ DSS ó sì máa wòran. Ṣùgbọ́n máa sọ pé nìkan náwó nísìn lójú agbo, EFCC ọ̀bọ̀ ọbẹ̀, DSS ó ràn wọ́n lọ́wọ́, wọ́n ó kún wọn lọ́wọ́, wọ́n á lẹ̀ ń tẹ́wọ́ náírà mọ́lẹ̀, ẹ̀ ń lo náírà nílòkulò. Wàhálà wà Nàìjíríà. The government is putting too much pressure on them, so they need money to finance their war machines. Ọlọ́run ní ọkọ̀ gọ́ọ̀mẹ̀ntì tí ò rí wọn páńpá àfọ́náfọ́nṣú, tí wọn ò ké gbogbo wọn kúrò lórí ilẹ̀ ayé. Bó bá jẹ́ Amẹ́ríkà ni, bó jẹ́ Israel ni, bó jẹ́ China ni, wọn ó ti ní tí wọ́n fi wo ibi tí wọ́n wà, wọ́n evacuate wọn once and for all. Wọ́n ó ti ní tí wọ́n fi wo ibi tán wà, níbi ìgbà tí wọ́n sùjọ tí wọ́n pè pàdé. Ká ní wọ́n ti palájà percentage of them ni, ìwọ̀nba ìṣẹ́pẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ tó kù wọ́n ti wá gbígbà lọ tàbí kán ti wá sẹ́mi ṣe. Kí láfi rí wọn nù gbó? Bọ́ǹbù mélòó náà tún ti rí kílẹ̀ tó mọ́ báyìí? Okay. He was quoted as saying during an interview with AIT News, he further added, and I quote, "If they leave banditry, they won't have source of financing their war machine," suggesting that ongoing security pressure contributes to their actions. So, ó yẹ káwọn sọ́jà ó máa fọwọ́ ra wọn lórí ni. Ní tí Gumi ń sọ nìyẹn. Ṣé o bá àwọn sọ́jà ṣe ń lé wọn yẹn nǹkan yẹn, wọ́n ń put pressure on them. Ó yẹ káwọn sọ́jà ó pè wọ́n, ẹ mọ̀ bọ̀, ẹ jẹ́ kájọ kọ́ ọmọ lùpọ̀ bọ́. Ẹ wà náà, ẹ jẹ́ kájọ ṣeré náà ó. Kí wọ́n bá wọn ṣeré, ṣébi tó yẹ kí wọ́n ṣe nu. Lo and behold, máa gbọ́ o, suggesting that ongoing security pressure contributes to their actions. The remark triggered widespread backlash across social media, with many Nigerians accusing him of justifying or sympathizing with criminal groups responsible for the widespread killings and kidnappings. Reaction from users online reflected anger and disbelief at the comments. Ṣé kò yẹ yín náà lẹ́nu sà? Sí ọ̀yẹ̀ yìí náà lẹ́nu. Ńgbà tí èèyàn bá sọ wípé àwọn agbésùnmọ̀mí wọ́n nílò owó láti ra nǹkan ìjà ogun. Nǹkan ìjà ogun yẹn kí náà fẹ́ fi ṣe? Sán fẹ́ lọ fi dojúkọ ogun kọ́ńtìrì kan ni. Àbáwa náà ń bọ̀ àfi fèsì. Wọ́n ń fowó àbúsàbúlà lejò. Tán bá ti bèrè ransom, gbogbo ìlú ọmọ gbọ̀n kíjokíjo ni. Ẹni fẹ́ fèèyàn yín lẹ̀, ẹni ọkàn lọ́mọ.
torí pé kòmí àti ẹni ò jẹ́ ní òfin jẹ́ kọ́ ọmọ wípé àwọn èèyàn kan ò sùn báyìí bọ́n ṣe ń kówó eléèlé ni wọ́n ń yá yíyá bí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ ni wọ́n ń tọrọ káàkiri nínú ṣọ́ọ̀ṣì báyìí ni wọ́n ń ṣe àwọn ń ṣagbe káàkiri nínú àwọn ṣọ́ọ̀ṣì kan báyìí torí pé kọ̀ wá kàn ọ́ kọ̀ kàn mí o kò túmọ̀ sí pé ká mọ́wọ́ ti gbọ́n dò tàbí ká rò wípé àwọn yẹn ló dé bá ẹ̀jẹ̀ á rí gẹ́gẹ́ bí ẹni pé gbogbo anikinní yìí kàn ká má sọ pé kò kàn wá o la ṣe ní ká má sọ pé kò kàn wá la ṣe ní o lè kan ni tí ó kàn wá o bó bá kẹni tó ọ̀dà. Reaction from users online reflected anger and disbelief at the comments. Then he actually said the government is bombing us like us is announcing is part of the terrorists. Yes, of course. Ìyẹn lásán bó bá jẹ́ pẹ́ lómi lọ sọ mo fọlọ́n búra DSS yóò ti arrest ẹ. They are bombing us. Kò sọ pé they are bombing them. Only they are bombing us. That means ó ti include the ààrẹ mọ́ wọn. Can you just imagine that statement? They are bombing us. Oh, he is announcing is part of the terrorists. I try to avoid this man's video because I don't know how to still hasn't been locked behind bars. Kò yé mi náà ìdí tí wọn ò ti fi mú gbé lọ ilé ẹjọ́ gan. Eléyìí ni Boko Haram is a state-sponsored terrorist group. Why would the government let people like Gumi walk freely in a country like Nigeria where Boko Haram is killing thousands? 100% truth. Ó sì ń yà wá náà lẹ́nu bíjọba Tinubu ó ṣe máa wo Gumi níran tí ọmọ rìn tí ọmọ yan tí ọmọ sọ̀rọ̀ bó ṣe wù tí ọmọ fẹ́ gẹ̀. Eléyìí ni Tinubu would never take him out because like Miyetiala, I however believe if he wins second tenure, he might damn the consequences and put people like Gumi in jail. Eléyìí ni it is a total disgrace that anyone who try to justify kidnapping. These people are not struggling. They are cowards who should be stopped. Eléyìí ni I didn't jump out. Okay. Eléyìí ni Saudi Arabia arrested and locked these terrorists up. But Nigeria is allowing him to move around freely and openly sympathize with terrorism on TV. See ọ̀wà disgracing. Kéèyàn mọ pity àwọn tí wọ́n ń pààyàn. Kọ́ mọ̀ pé ẹ mọ́ pa wọ́n mọ́. Bẹ́ẹ̀ ṣe yìn wọ́n níbọn yẹn bí ìgbà tẹ́ tó ń kó wọn lóró ni. Àwọn èèyàn ní ìdí owó láti finance ìgbésùnmọ̀mí wọn. Wọ́n ní ìdí owó. Àwa náà lásán owó fún wọn tí wọ́n tún fi kọlù wá padà. Ńgbà tí wọ́n wá ń kọlù wá kí lè rí tán jẹ́ ń bẹ̀. Sànkàn dédé ń pa àwọn èèyàn ṣòfò ni. Are they happy for kidnapping people? Ṣé nu wọ́n ń lò pé wọ́n ń jiyàn gbé? Kí ni ìdùnnú wọn? Kí lè rí tán fẹ́ jẹ́ ń bẹ̀? Èmi ṣe bí téèyàn bá tajà tó gbowó ó fẹ́ fowó ọ̀hún ṣe nǹkan rí ni. Wọ́n kè ń gba tẹ́ ẹ ti jiyàn gbé tẹ́ ẹ ti gba ransom ẹ pín kí kálukú ọmọ lọ. At least bó bá jẹ́ ọ̀kadà ní kálukú fẹ́ ra ẹ̀ ń bá ti rọ̀ ọ̀kadà kọ́ dẹ̀ kú lẹ́nu ẹ̀ kọ́ fà àwọn tó kú bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ báwọn tó ń ṣe máa tán nìyẹn. Ẹ má jẹ́ ń pẹ́ mọ́ ẹjọ́ torí Ọlọ́run. Eléyìí ni I genuinely don't understand why anyone would make a statement like this when innocent Nigerians are suffering daily from kidnapping and terrorism. Ó yà wá náà lẹ́nu o. Eléyìí ni lives are being lost daily and this old kìnìkan less kìnìkan leash white bearded ewúrẹ́ is busy defending perpetrators of this evil. Eléyìí ni why is this still working free out there? This is a double standard of justice. Ọlọ́run bá ń gbọ́. So àti bẹ́ẹ̀ lọ. My lovely brothers and sisters, ogun ti dé bòde o. Ogun dé tòsí ogun dá yíká wa. Ọmọ Yorùbá nìkan lèmi ń pè sí àkíyèsí. Bọ́lọ́run bá jẹ́ ká tètè gbọ́. Bọ́lọ́run bá jẹ́ ká tètè súnra kì. Ẹ jẹ́ á ṣèpàdé lábẹ́lé fúnra wa. Lónílùú jìlú ni o. Ṣé mọ̀ wípé kẹ́yìn ó tó fọ́
ńlá àjò ṣe é ṣe o bẹ́yìn bá ti fọ́ àjò ọ̀bá mọ́ o torí ẹyin tó fọ́ kì í ṣe kójọ mọ́ o kódà kó jẹ́ ẹyin sísè ló bá bọ́lẹ̀ tó bá fọ́ kò lè bọ́ sásìkò mọ́ kò lè bọ́ sípò mọ́ kò dìgbà tán bá tó ń jí wa gbé tá a tó ń sáré ransom káàkiri kò sówó níbì kankan for now lo and behold èèyàn kan máa tẹ́wọ́ pẹ́bẹ́ èèyàn kan máa pòṣé náà ni o kò sí owó kankan lọ́wọ́ ẹnì kankan lọ́wọ́ báyìí tá a wà yìí o ọ̀dà ká má fààyè lẹ̀ kí wọ́n jí wa gbé ọ̀dà ká fẹ̀mí rọ́kú kí wọ́n tó gbé kú ká wa mọ́ reality lèmi Àkàndọ̀rọ̀ Awikonko ń sọ ọ̀dà ká ṣe kí ni ká fẹ̀mí rọ́kú kí wọ́n tó gbé kú wá ká wa mọ́ bàbá ti gbé pàdé wọn lójú ọ̀nà àjọ mọ́ fọ ayọ́jọ́ mọ́ tóra wọn tán bá wá gbé ká wa mọ́lé kò ní rọgbọ o ọ̀rọ̀ àmọ̀ràn tèmi ní nìyẹn o so àwọn tí wọ́n jí gbé Ọlọ́run ó ṣe wọ́n rírí o mi mọ̀ bóyá mo ráwọn èèyàn kan tí wọ́n ní nǹkan méjì nǹkan ẹyọ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá mi sọ kí n dẹ̀ máa fa àkókò yìí rán wa létí àwa abiyamọ tó wà lókè òkun Amẹ́ríkà, London, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ gbàgbé èdè àti àṣà Yorùbá tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kọ́ ẹ̀kọ́ àti àṣà ẹ̀kọ́ èdè Yorùbá àti àṣà Yorùbá síwájú sí i ẹ jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ Awikonko coaching class orí Zoom ni a ti máa bẹ̀rẹ̀ rẹ̀ ní first week of June lágbára Ọlọ́run bí tí ìwù kan mọ a máa bẹ̀rẹ̀ ní first week of June ẹ̀yin náà lè darapọ̀ mọ́ wa ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Hello, sir. Awikonko. Yes, sir. Ẹ̀gúsẹ́ ọpọlọ. Yes, sir. Ẹ ní sọ̀rọ̀ tán. Àmì o. Ṣé rí insecurity tó ń ṣẹlẹ̀ ní South West? Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká blame àwọn gómìnà wa. Lágbára Ọlọ́run. Aṣíwájú ti ṣe ìwọ̀nba tó lè ṣe. Tẹ́ bá ń rí kọ́mẹ̀tì, tẹ́ bá ń lísì sí kọ́mẹ̀tì aṣíwájú, ó máa ní ẹ̀bí gómìnà yín. Bẹ́ẹ̀ni. Ó ti tó time láti hold àwọn gómìnà wa responsible. Owó tó fi ń ra mọ́tò tó fi ń kọ́lé bẹ̀gùbẹ̀gùjọ yẹn ṣé state kan ò lè ra shopper helicopter tó máa monitor state wọn. Kò yé mi rárá. Arójú olè àmúni. Security in Nigeria ó máa ṣòro paná simply because most of our security agencies here informant ni wọ́n ní nǹkan tó ń gbà. Wọ́n pọ̀ láàrin wọn bẹ́ẹ̀ ni. Ó làwọn náà fi ń mèkó owó. Tẹ́ bá wo àwọn tó ń kidnap yàn tẹ́ bá wo àwọn tó ń kidnap kẹ́ site wọn up ẹ rí i pé wọn ò look healthy rárá. Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣiṣẹ́ wọ́n gbà wọ́n ni wọ́n ṣiṣẹ́ fún àwọn. Ọlọ́run àwọn èèyàn kan ló ń gbowó lọ́wọ́ wọn. Exactly. Bẹ́ẹ̀ni. Nígbà àbúrò máa para wa náà. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ṣé èmi á ní $1 billion lọ́wọ́ àwọn 100 million máa máa rùn pa. Àbí o. Àmọ́ ìlú mo fẹ́ gbé. Àbí o. Ìmọ̀ ka mílíọ̀nsì nítorí máa gbénu gbó. A máa gbénu gbó so possible it's just common sense. Then àwọn ọlọ́dẹ wa ní South West. Bẹ́ẹ̀ni. Gbogbo eléyìí tá à ń rí lórí YouTube mo lè mọ ẹ̀fọ́n láàyè mo lè mú àjànàkú láàyè where are they now. Èmi àtẹgbére jọjà nú igbó. Àjọjà nú igbó mo gbàṣẹ ó gbé mi lọ nú igi mo wà nú igi for 1 month 1 year. Àgbọ̀nrín yípadà ó dé èèyàn ó bá mi jà. Ó dé èèyàn where are they now. Àwọn artist gbogbo. Àwọn content creators. Ṣé you understand? Dáàdì mi sọ pé ó jẹ́ tó ń bí ààrẹ àjànú gbà pẹ́ lórí iná ó gbé kọ́gi. Àjọ jẹun
ó ní ẹni tó máa fi fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ó ní kò ń gbé àárín ìlú olóòdì ìlú ló ń gbé. bẹ́ẹ̀ni. kí ló dé tí Ààrẹ Ọ̀nà Kakanfò wa ń gbé àárín ìlú tó ń lọ patí kiri. ẹni ẹlẹ́ni. a dẹ̀ sọ̀rọ̀. bóyá bàbá múra lú èbò lọ́wọ́ nísìnyí wọ́n fẹ́ lọ kí Trump. We have a long way to go. Àwọn kankan wrong nílẹ̀ Yorùbá. mẹ́wàá lọ́rọ̀ gìsà mẹ́wàá. Ìjọ́ ò la máa bọ́nú ẹ̀ báyìí. Kò tí yé mi o. Kí ni Mákindé ń lọ ṣe ní Senate? Kò yé mi. Nǹkan tí mo fi láìkì àwọn past governor Èkìtì state ni both Ayọ̀ Fáyọ̀ṣe and Fáyẹmí. They don't even bother. Ọ̀dà pé Fáyẹmí ti lọ ń teach ní London sìn. Ó ti mú ṣọ́ọ̀kì ẹ̀ dání. Ẹni ẹlẹ́ni. Yes. Tó bá ti ṣe tiẹ̀ leave the place let other people come. Mi ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ yẹn o ti ṣe mọ̀ wọn ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn o ṣe ní tìjú. Kí ló fún Mákindé ní confidence pé yóò wọlé? Ó ṣe máa wọlé. Ó máa tó set kò yẹ pé one time náà máa lò ń sìn. Kò jù bẹ́ẹ̀ lọ, kò yẹ kéèyàn kan lọ lẹ́ẹ̀mejì. Kò yẹ kéèyàn lọ lẹ́ẹ̀mejì. Kò change life wa, kò change life wa, kò change life wa. Owó tí advice ní fún aṣíwájú owó tó ń fún wọn fún security kìíní yẹn. Kọ́mọ̀ fún ọmọ. Wọ́n stop ẹ̀. Ibi tó ti mọ̀ pé wọ́n lè probe wọn ibi tó ti ń rí owó nìyẹn. Kọ́mọ̀ fún ọmọ. Kò fún àwọn pípù yìí ibi tó ti rí owó nìyẹn. Bó dẹ̀ ń sọ kìíní kan kò sí olóṣèlú kan tó lè kówó jẹ tí head of service ò ní mọ̀. Bẹ́ẹ̀ni. Àwọn tó jẹ́ àwọn permanent secretary nǹkankan yẹn. Àwọn ló ń sọ fún àwọn olóṣèlú ibi tó máa ti rí owó. Bẹ́ẹ̀ni torí bẹ́ẹ̀ làwọn náà ti jẹ. Nígbà olóṣèlú bá kó ní ọ̀fà àwọn náà ń bẹ̀. Ẹ jẹ́ ká ṣe báyìí àwọn ló ń fi ọ̀nà hàn wọ́n. Ọ̀gá tẹ ẹ bá dáwọ́ ìyàpò kọ̀sẹ́ tó máa mọ̀. Àní mo súnmọ́ wọn. Nìyẹn náà máa sọ pé mo ní àráìtì kìíní kan báàgì ẹni nà ó. A máa sọ pé a fi purchase kìíní báyìí pápápá náà máa arrange ẹ̀ wá nìsín. Ẹnì kan sọ pé aṣíwájú yá owó pé ó yá owó kiri owó nàlẹ́ tó fẹ́ fi execute project tó wà lẹ̀. Kò sí o. Ṣé ó bọ́wọ́ ni? Ṣé bí gbogbo owó tán pa náà ni wọ́n ń pín? Look ẹni tó ní kọ́ fún lówó pé kó fi ṣe iná tó ní Nàìjíríà máa lò ó di kò sápò. Dèbí 33 point something billion náà sì rí wọ́n tún sí ní another 30 something billion ẹnìkan náà tún ní ó tún gbé 100 billion jẹ. Can you imagine sir? Ẹni ká síwájú máa yàwó. Awikonko ti tó time gbogbo àwọn tó kówó jẹ kẹ́ máa sọ lórí program yín ẹ bá wa prosecute wọn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir. 33 billion báwo náà ṣe fẹ́ ná. Kìkìdá olórí burúkú gbogbo. Nàìjíríà ni mo ti rí thug arm robber don di honourable. Ìwọ̀n pọ̀ rẹpẹtẹ. Nàìjíríà yìí náà ni. Wọ́n fi compensate wọn ní sà. Kò sí background checking. Ìbò ta ni ó check wọn. Aṣíwájú kí n fẹ́ lómi ìyá mi. God bless you dáàdì mi ní wáyé ti sà. Hello. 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 Yà ẹ kalẹ́ sà pápápá sà. Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ obìnrin ní sọ̀rọ̀. Ok ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́. Mo ní kí n sáré sọ̀rọ̀ méjì mẹ́ta kan. Ó yá. Ẹ rí ọ̀rọ̀ Nàìjíríà yẹn náà. Èmi tí mo sọ̀rọ̀ yìí báyìí Benin Republic náà bí wá sí mi ọmọ bíbí Ìbàdàn ni mí. Mo mọ̀ mo rí náà báyìí náà. Ṣé rí pẹ̀lú àwọn bílíọ̀nìà tó wà ní Nàìjíríà yẹn kámẹ́rà kan wà tó jẹ́ pé tí wọ́n bá gbégbá inú igbó náà ó sì kí èkúté kékeré wọ́n rí èkúté yẹn. Wow. Kámẹ́rà kékeré kan ni wọ́n so sí abẹ́ helicopter. Ẹ̀rí ṣe mọ̀ pé àwa èèyàn ara wa mọ́ ní ṣàlẹ̀ ara wa mọ́ ń gbóná. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí kàmẹ́rà infrarouge náà máa ń pè é. Tá má gbé gba gbogbo inú igbó yẹn mo sọ fún yín pé èkúté wọn ò rí èkúté. Pẹ̀lú gbogbo owó tí wọ́n ní ní Nàìjíríà yẹn kíyàn kan má lè ra kíní yẹn
tí ìjọba kàtẹ́ sọ pé ìjọba ò lówó, ìjọba wà wọn ò ní nǹkan tó fẹ́ fún wọn, ti nǹkan ti pọ̀ tó fẹ́ ṣe pẹ̀lú gbogbo olówó tí wọ́n ní ní Nàìjíríà yẹn kéèyàn kán má lè ra kámẹ́rà yẹn. Ó ti kí náà ó ti yàn lójú o. God bless you. Ó ti tẹ bá àwa táwọn alẹ́ yìí báyìí tí ẹ bá gbọ́n nǹkan táwọn èèyàn ń wí sẹ́ náà nǹkan burúkú ó ti yàn lójú kì í ṣe nǹkan tí ṣe máa fẹ́ àwọn ọmọ ọlọ́mọ. God bless you, man.